bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìròyìn náà pé kò sóòótọ́ nù ẹ̀ àti pé kò ṣẹlẹ̀, ṣùgbọ́n bí ẹ ṣe ń ka ìròyìn yìí aró òrókun aró òrọ́dìẹ lábẹ́lẹ̀ láàrin àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú All Progressive Congress APC lórílẹ̀‐èdè Nàìjíríà èyí tí wọ́n ń pè ní Progressive Governors Forum PGA, tá a sì gbọ́ pé ó ṣeé ṣe kí olórí orílẹ̀‐èdè Nàìjíríà tí ò sí ní Nàìjíríà lásìkò tá à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí Bọ́lá Ahmed Tinubu kó dá sí ọ̀rọ̀ ọ̀hún kó sì gbé ìgbésẹ̀ kó tó di pé àwọn gómìnà tó gbójúlé nínú ẹgbẹ́ òṣèlú APC tó lè di pé wọn yóò bára wọn jà tán tí wọn yóò wá pínra wọn yẹlẹyẹlẹ pẹ̀lú bí ètò ìdìbò ọdún tó ń bọ̀ bó ṣe ń kanlẹ̀kùn gbàgbà. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ láàrin àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC tó fi di wípé ọ̀rọ̀ ti fẹ́ di woro sí woro? Ó mà ní bí wọ́n ṣe ní wọ́n fẹ́ yọ ẹni tó jẹ́ alága wọn ìyẹn gómìnà Oko-Jumbo ti ìpínlẹ̀ Imo tí wọ́n sì fẹ́ fi ẹlòmíì rọ́pò ẹ̀. Lẹ́yìn àti pé gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tí wọ́n bá ti ń lọ́mọ ẹgbẹ́ tó ti lé méjì ni wọ́n máa yan gómìnà ẹgbẹ́ wọn láti di alága àwọn gómìnà ẹgbẹ́ tí wọ́n tọ́jọ́ wà nínú ẹgbẹ́ òṣèlú náà, tó sì jẹ́ pé Oko-Jumbo ti ìpínlẹ̀ Imo òun ni wọ́n yàn gẹ́gẹ́ bí alága fún ẹgbẹ́ òṣèlú àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC. Ṣá oníṣe ni wọ́n ní ọ̀tẹ̀ ó ti ń dìde sí Oko-Jumbo tó jẹ́ pé àwọn kan wọn ò gbà tiẹ̀, wọn gba bí ó ṣe ń ṣe ìjọba ní àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC lórí, pàápàá lórí àwọn ìgbésẹ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ bá ṣe ń pín ipò àti àwọn tí ó di olùdíje ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Gbogbo eléyìí la gbọ́ pé kò dùn máwọn gómìnà kan nínú tí wọ́n fi pinnu wípé ó yẹ kí àwọn pààrọ̀ gómìnà Oko-Jumbo bó tilẹ̀ jẹ́ pé tẹlifíṣàn Yorùbá Tòótọ́ kò lè fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n ìròyìn tó ń kọ lórí ẹ̀rọ ayélujára kún ìròyìn yìí ó ní pé lára àwọn tí ò gbà ti Oko-Jumbo mọ́ àti àwọn tí ó fẹ́ kí bàbá náà kan fipò sílẹ̀ ọ̀nì ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ògùn wà, èèyàn gómìnà Dàpọ̀ Abíọ́dún. Ó sì jẹ́ pé ìròyìn tó kọ́kọ́ jáde tẹ́lẹ̀ lọ́rẹ̀ ọjọ́bọ̀ ṣe tọ́ọ̀sì tá a wà ní èyí ni àwọn gómìnà kan lọ́ọ́ ṣe ìpàdé tí wọ́n sì yọ Oko-Jumbo nípò gẹ́gẹ́ bí alága àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC, bó tilẹ̀ jẹ́ pé ẹni tí ó jẹ́ alákòóso àgbà fún àwọn gómìnà fún ẹgbẹ́ àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC ìyẹn tó ń pè ní Director General of Progressive Governors Forum ìyẹn ọ̀gbẹ́ni Fọlọ́runṣọ́ Àlùkò ó ti jẹ́ kó di mọ̀ pé àwọn ò yọ Oko-Jumbo irú ìpàdé bẹ́ẹ̀ ò sì wáyé, ṣùgbọ́n tá a gbọ́ pé ọ̀rọ̀ ń jà rẹ̀ bẹ́ẹ̀ ni àwọn kan bínú Oko-Jumbo lábẹ́lẹ̀ tó sì ṣeé ṣe kí wọ́n padà yọ kúrò nípò.